àwọn spanner. Wọ́n fi àwọn spanner. Tí wọ́n fi ń tú nǹkan. Tí wọ́n fi ń tú nǹkan. Wọ́n tó fi hàn wá. Wọ́n tó fi hàn wá. Àyíbá mọ̀. Àyíbá mọ̀. Kí ni yẹn ó lè fẹ́ di gágá. Ó lè fẹ́ di gágá. Ó lè fẹ́ di gágá. Báyìí sí. Àkàrà mọ̀ kọ́mọ̀lá ọdún kẹ́lẹ̀. Wọ́n wá ń sọ̀rọ̀ bàbá àgbàlagbé. Wọ́n ń sọ̀rọ̀ mọ̀lá bàbá àgbàlagbé. Ní Mùsàfà Hatan. Wọ́n ń sọ fún wa fúnra wọn. Àwọn bẹ́ẹ̀ lè kéńjọ́ náà. Àwọn bẹ́ẹ̀ lè kéńjọ́ náà. A sì wà nínú ẹyin ju wọn. Àgbà ọlọ́run bẹ́ẹ̀ lẹ́yìn ju bàbá àgbọ̀lọ́rẹ̀ àgbájọ́ náà. Àwa nínú ọmọ ẹkẹ́. Àwa nínú ọmọ ẹkẹ́. Tó jẹ́ ẹyin ju wọn. Tó jẹ́ ẹyin ju bàbá àgbọ̀lọ́rẹ̀. Tó jẹ́ ẹyin ju kan. Tó jẹ́ ìsádọ̀ láyé. Tó jẹ́ dúdú ojú. Dúdú táwọn yìí. Sọ fún onípàṣẹ ojú. Onípàṣẹ ojú ọ̀gá lójú gẹ́gẹ́ tí ṣojú. Funfun yẹn. Wọ́n fi dìsáyẹ̀ ni. Wọ́n fi dìsáyẹ̀ ni. Gbogbo àwọn kọ̀wámùs. Àwọn kọ̀wámìs. Àwọn mahajimu. Bíi mọ́njídù ní. Alikọ́mùsùlì àṣírí. Al-Asiriyu. Ilyas Altoni. Àwọn Elias Altoni. Gbogbo àwọn bíi Àjìbí. Àwọn dictionary tó lọ lórí ọ̀rẹ́. Ọ̀rẹ́ sí. Bíi Tajul Harus. Bíi ọ̀rẹ́ sí. Bíi Lisanul Arabi. Ọ̀rẹ́ sí. Bíi ọ̀rẹ́ sí. Bíi Asahahu. Títí Jawhari. Muhitul Muhit. Ti Afa Peter. Afa ọmọkú yẹn. Butrusul Albustani. Butrusul Albustani. Nítorí mo sọ ní pé sọ pé tí ìyẹn bá wo tíra. Kò lè dáyọ̀. Ẹni tí ò dáyọ̀ mọ̀ kò lè dáyọ̀ mọ̀. Yóò ṣòro fún láti dáyọ̀ mọ̀. Ẹni tí ò dáwọ̀ yẹn gidi mọ̀. Ẹni tí ò mọ̀ nǹkan gidi. Ẹni tí ò mọ̀ nǹkan gidi yóò ṣòro fún láti dáyọ̀ gidi mọ̀. Ọ̀rẹ́ sí. Àbálẹ̀ wá ń sọ̀rọ̀ bàbá àgbàlagbé. Bàbá ọlọ́rẹ̀ wọ́n wá ń sọ̀rọ̀ bàbá àgbàlagbé. Sọ pé èèyàn ní máa wo èèyàn ní wo múnjídù. Àlùmúnjídù fi lóògùn àtọ̀lẹ̀ halal. Èèyàn ní wo láti bẹ̀rẹ̀ parí. Ọ̀rẹ́ sí. Bó tún máa ṣe pé. Kí àwọn múnjídù. Nílé kí bàbá gbọ́lọ́ rẹ̀. Àwọn wo múnjídù láti bẹ̀rẹ̀ parí ni. Àdẹ̀ ní túkéwù kan. Ká má fi dictionary tú. Wọ́n ní tí àwọn bá túkéwù kan fún wa. Wọ́n ní tàbí tó yàtọ̀ sí ní tí ó wà nínú dictionary. Wọ́n ní dictionary yẹn ká mú. Tàbí tàwọn sílẹ̀ ẹwà fà. Tá fẹ́ wolúgbà kan. A máa mú àwọn múnjídù. Àwọn múnjídù wàsíìt. Àwọn mú tábù sàháhì. Àwọn mú Al-Misbah al-Munir. Ọ̀rẹ́ sí. Àwọn Tajul Harus. Àwọn Lisanul Arabi. Ọ̀rẹ́ sí. Níkọ̀ọ̀kan. Wọ́n sọ̀rọ̀ bàbá lágége. Bàbá mi lágége. Wọ́n ní wọ́n sọ pé bàbá lágége. Wọ́n burú. Nígbà táwọn súnmọ́ wọn. Àwọn rí pé wọ́n burú. Bàbá gbọ́dọ̀ láwọn wá rí pé wọ́n lánàá bàbá àgbà ṣe Adam Abdallah Al-Alawi àwọn àgbà wọn burú. Wọ́n jẹ́ níkà. Nkẹyọkan. Òní wọ́n ní. Òní bàbá lágége ní. Táwọn yẹn fi ń pariwo. Máa sọ bẹ́ẹ̀. Tọ́bí ń fi ọ̀rọ̀ àìdá kàn wọ́n. Táfi ń fi ọ̀rọ̀ àìdá táfi ń kàn bàbá lágége. Ó ní pé bàbá lágége kórìíra al-mutashabbih bima laysa indahu. Bàbá lágége wọ́n kórìíra ẹnìkan táwọn sọ pé bó ti rí nì. Táwọn tún ìbàdí tí ò ní. Ẹyẹ kí wọ́n tu. Al-mutashabbih bima laysa indahu. Kalabisi sawbay suri. Bí àtàwà yìí sọ fún wa nìyẹn. Bàbá àgbà lè sọ fún wa yìí o. Bàbá àgbà lè sọ fún wa rí. Kọ́ bí tí a wà. Wọ́n bí tí a wà pẹ̀lú tí wọ́n sọ. Tá a sọ̀rọ̀ kan. Wọ́n yẹ lọ́wọ́ nùtẹ́à. Nù tí a tó wà rẹ̀. Inú tí a tó wà ní ẹgbà bẹ́ẹ̀. Wọ́n tó ní pé ẹ lè pàdé challenges. Ok, àwọn àfáà sọ pé. Wọ́n ní kí ìtumọ̀ àwọn àfáà sọ pé. Wọ́n á sọ pé mo mọ̀ pé. Èmi gan mọ̀ fúnra mi. Àwọn àfáà sọ. Èmi náà wá jẹ́rìí sí. Wọ́n wà láyé al-mutashabbih ẹni tó ń sọ fún òun yó. Bima laysa indahu pẹ̀lú tí ò sí lọ́dọ̀ rẹ̀. Tó wá lóun yó. Ẹni tí ń rọpò láì jẹun. Bàbá láyé ò fara mọ́. Wọ́n ní tí àwọn yẹn fi ń sọ pé. Wọ́n torí pé kalabisi sawbay suri ni. Wọ́n lórí ẹgẹ́ bí ẹni tó wọ aṣọ méjì. Aṣọ méjì rọ́. Wọ́n ní kí wọ́n pe sawbay suri. Agbádá tí wọ̀ yìí. Sọ̀rọ̀ pé agbádá ni. Agbádá kan ni. Bá rẹ̀ ni. Àwọn kan. Wọ́n wà lówó tí wọ́n fi agbádá. Tí wọ́n fi agbádá. Wọ́n wà rán bùbá báyìí. Wọ́n wà lọ gé etí agbádá. Wọ́n wà gé mọ́. Táwọn ọlọ́kan. Agbádá lẹ́rù kan wọ̀. Tí wọ́n ní kán gbágbádá lẹ̀. Kán wọ ẹ̀wù lásán. Kò ní ṣe bọ́. Wọ́n pè ní sawbay suri. Ọ̀rẹ́ sí. Báwọn wà gbá táyé ṣe. Èyí tí mo fẹ́ràn lára yín. Ẹ fẹ́ràn àfà yín. Àwọn sùnmọ́tò mi nínà. A fẹ́ràn àfà wa. Ẹni tó wá kọ́kọ́ kó fẹ́ níjọ́ tí mo pàdé lọ́dọ̀. Ẹni tí ó kọ́kọ́ kó ìfẹ́ yín sí mi lọ́kàn. Wàláhì, ṣé o làbí mu ní ìjọba gọ́ọ̀mẹ̀ntì. Àwọn ni wọ́n kọ́kọ́ fẹ́ yín sọ́kàn àgbọ̀lọ́ rẹ̀.
àwọn ni wọ́n jẹ́ àfáà tiwa. àwọn ni wọ́n jẹ́ àfáà tiwa. tá a jọ bẹ̀rẹ̀ láti kékeré. táwọn àti bàbá gbọ́dọ̀ jọ bẹ̀rẹ̀ láti kékeré. láti bí ogójì ọdún. láti bí ogójì ọdún. wọ́n máa ń sọ̀rọ̀ tí yọ̀kàn wá rí àwọn ọ̀kẹ́tẹ̀ wọ́n àfáà yìí ti máa ń wọ́n ní kò dáká káfáà ẹmọ́ síbẹ̀. kò dáká káfáà ẹmọ́ síbẹ̀. wọ́n fẹ́ pàmò dírù ni. wọ́n ní àfi kí mo dírù náà ní ẹni tí wọ́n bí jáde. tí wọ́n bí já wọn. àwọn ni wọ́n kọ́kọ́ sọ bẹ́ẹ̀. nípa lọ́ọ̀ mi. nípa lọ́ọ̀ máa gbọ́dọ̀ rẹ̀. àjọsùn. lórí bẹ́ẹ̀dì kan náà. wọ́n bá dé bá dàgbà lójú bọ́lá. àwọn bọ́lá ń jẹta. àwọn ni wọ́n kọ́kọ́ fẹ́ yín sí mi lọ́kàn. àwọn ni wọ́n kọ́kọ́ fẹ́ yín sí àgbọ̀dọ̀ rẹ̀ lọ́kàn. ìmọ̀lá ṣe Ahmed Labeeb Al-Daji. mo bá ń sọ̀rọ̀ àwọn kan. wọ́n bá ń sọ̀rọ̀ àwọn èèyàn kan. sọ pé ibi tí ò bá súnmọ́. ibi tí ò bá súnmọ́. ọ̀rọ̀ bí ò lè yé yẹn dáadáa. wọ́n sọ pé Balágége. èmi sọ pé wọ́n ti burú. wọ́n ti burú jù. èmi sọ pé burú. àgbọ̀dọ̀ rẹ̀ sọ pé burú. èmi sọ fún ṣe ìlànà rẹ̀. wọ́n sọ fún ṣe Ahmed Labeeb burú. èmi àti wọn nìkan. àwọn àti wọn nìkan. wọ́n gbọ́dọ̀ burú báyìí náà. wọ́n ní gbọ́dọ̀ burú báyìí náà. ọ̀rẹ́ sí. wọ́n ní nítorí tiwọn. wọ́n ní nítorí tiwọn. torí bàbá wa Balágége tó. bàbá Balágége tó ní bàbá lásàdá. bàbá Sheikh Habibullah. bàbá Sheikh Habibullah. wọ́n ní torí ẹ̀ làwọn fi yé ti lágbájá. wọ́n ní torí ẹ̀ làwọn fi yé ti lágbájá. torí pẹ́ ni yẹn hé ti wọn. pẹ́ ni yé ti Balágége làwọn fi yé ti ẹ̀. Wallahi yes. wọ́n tún fọlọ́ bu alẹ́ rí ẹ̀. lágbájá ti Balágége làwọn fi yé ti ẹ̀. wọ́n tán ṣépè lẹ́ni ẹ̀. wọ́n tún wá ṣépè lẹ́ni ẹ̀. àfáà ńlá ni o. àfáà ńlá ni o. tó jẹ́ mọ̀lẹ́kà sí. tó jẹ́ mọ̀lẹ́kà sí. wọ́n lórí ibú ni gbà wọ́n yẹn. ibú ni àwọn bàbá yóò lọ ṣe tí Balágége àwọn aláṣẹ tí wọ́n. ara kò tí ì sọ́ra yẹn. àwọn náà sọ ni pé wọ́n ní kí wọ́n fẹ́ ṣe fáfá yẹn lọ́wọ́ fẹ́ hàn lé mọ̀ ni. wọ́n fẹ́ hàn lé mọ̀ ni. wọ́n sì máa fà wọn ni. wọ́n máa fà wọn ni. wọ́n fẹ́ hàn lé mọ̀ ni. wọ́n máa fà wọn ni. àṣìwí. àṣìwí. kò tó àṣìgbọ́. kò tó àṣìgbọ́. àṣìwí. kò tó àṣìgbọ́. ó pọ̀ nínú ọ̀rọ̀. ó pọ̀ nínú ọ̀rọ̀. tíra tí wọ́n fẹ́ ṣe ṣẹ́gun tíra. ṣẹ́gun tíra. lọ bá ẹni tó kọ tíra yẹn ni o. lọ bá ẹni tó kọ tíra yẹn ni o tó bá fẹ́ ṣe ṣẹ́gun rẹ̀. olóòrùn kọ́ra sọ pé ọ̀rọ̀ kan ó túmọ̀ ní àìmọye ọ̀nà. ọ̀rọ̀ kan kí máa túmọ̀ àìmọye ọ̀nà tó pọ̀. tẹ́pẹ́ tó sọ. yẹ́pẹ́ tó sọ. Madimun. Mudimaru. In tó pamọ́ sára ọ̀rọ̀ yẹn. Olúmọ tó sọ sí. Olúmọ tó sọ dùkọ́ olúmọ tó dé. Ó lè jẹ́ pé ojú tí wọ́n fi wò. Ó lè jẹ́ pé ojú tí wọ́n fi wò. Ó kọ́lẹ̀ ni ẹ fi wò. Ó kọ́lẹ̀ ni ẹ fi wò. Níbi àṣìgbọ́. Níbi àṣìgbọ́. Àṣìgbọ́. Ó pọ̀ jù láyé. Ó pọ̀ jù láyé. Ọ̀rẹ́ sí. Àṣìsọ. Ó kéré. Ju àṣìgbọ́ lọ. Ju àṣìgbọ́ lọ. Ó gbọ́. Ẹnìkankan nínú ọmọ Sùmọ́tò Mùmínì náà. Ẹnìkankan nínú ọmọ Sùmọ́tò Mùmínì. Bágàlágbàjì àgbà. Wọ́n kó wa Washington Cast. Ní 2007 àbí no? 2007 àbí ọ̀rẹ́ sí. 2002 ni. 2002 ni. Tí wọ́n fún ọ ní wìsáàmù. Wọ́n pín house náà níjọ́ yẹn. Wọ́n fún bàbá wa Kàbárà. Níbẹ̀ ìjọ náà. Ní Kánò, níbẹ̀ ìjọ náà. Tí ó lọ́sùn Kàbárà. Wọ́n wá tó fún bàbá Lámú níbo. Wọ́n fún Sùmọ́tò Mùmínì náà. Lágége. Ìfẹ́ wo ló tó yẹn? Ṣùgbọ́n kí ni Facebook yìí? Èmi ò pọ̀ lọ́rọ̀ bẹ́ẹ̀. Àgbọ̀dọ̀ rẹ̀ a ní ògbọ̀dọ̀ pọ̀ lọ́rọ̀ bẹ́ẹ̀. Torí pé wàá dọ̀ta ọ̀rẹ́ rẹ̀. Wàá dọ̀ta ọ̀rẹ́ rẹ̀ látara kí ni Facebook yìí. Ẹlòmíì fẹ́ràn rẹ̀ gan. Tí ó sì súnmọ́. Ó kàn wú ọlọ́kan. Gbogbo ẹni tí ó ń wú ọlọ́kan yẹn kọ́ ní ọ̀tá rẹ̀. Gbogbo ẹni tó ń wú ọlọ́kan yẹn kọ́ lọ̀tẹ́. Bẹ́ẹ̀ pé níbi ọ̀rọ̀ ló ti dọ̀ta rẹ̀. Àbí níbi àwígbọ́ ẹ ti dọ̀ta ara yín. Kí ni Facebook tó wò yìí? Ó ní ìsáná kàlá tán tí kìbì áwòrán tán mú yìí. Ìsáná kàlá tán tí kìbì áwòrán tán mú yìí. Fákùlùkà àwòrán tún wà nínú sí àyùnú. Fákùlùkà àwòrán tún wà nínú sí àyùnú. Fákùlùkà àwòrán tún wà nínú sí àyùnú. Ìsáná kàlá tán tí kìbì áwòrán tán mú yìí. Fákùlùkà àwòrán tún wà nínú sí àyùnú. إذا لا تنتهي أو تمره فضلك عورات للناس حياكم الله. Wọ́n jẹ́ ní حياكم الله. à ń kéwòn ìsìn. Kò sí gbàdúrà mọ́. Kò sí gbígbàdúrà mọ́. Tí a rú kéwòn tó akásánmọ̀. Tí a bá rú kéwòn tó bá ga tó akásánmọ̀. A wò pé ẹgbà tó rú kéwòn ìsìn. Nígbà tó wá rú kéwòn ìsìn. Ta ló ti fi kọ́? Tó sórí rẹ̀. Tó sórí rẹ̀. Tó dẹni Ọlọ́run. Látara rẹ̀. Látara kí ó tó kọ́. Látara tó tó kọ́. Látara tó tó lómọ tó di tó gbà yìí. Àwọn ẹni àná. Wọ́n ké Ahadori. Àti Àṣìmáwí. Wọ́n sì ṣe wáàsí. Àwọn yẹn sì jèrè lára wọn. إذا أنك لا تنتهي أو تمره فضلك عورات للناس Kò sẹ́ni kankan tí ò ní òwò. Ọlọ́run kò sẹ́ni tí ò ní tó kù sí. Tó bá ti fi tó tí àwọn èèyàn kù sí hàn. Ibi tó kù sí. Ọlọ́run sì fi ọgbà yé. Tí wọ́n bá ti lè níbi tẹ́nìkan kù sí hàn.
ọdún ẹnìkan ṣoṣo ọba náà wà níbi tí wọ́n kù sí yóò fi hàn ọgbà ayé. Bákan ayinú wọ́n lè ná sí àyìnà. Ojú kan ni wọ́n ní. Ojú pọ̀. Táwọn èèyàn fi ń ríran. Ọmọ sùlátù mi náà. Ọmọ sùlátù mọ́mì nínà. Látàgbàjì. Látàmúnigun. Kò ní bú Agége. Ọmọ sùlátù mọ́mì nínà. Látàgbàjì. Kò ní bú Agége. Látàmúnigun kò ní bú Agége. Ọmọ Agége. Kò ní bú Amúnigun. Kò ní bú Amúnigun. Kò ní bú Àgbàjì. Kò ní bú Sùmùrà. Kò ní bú Sùmùrà. Ọmọ mẹ́ta ìsìnkà kan Agége. Bàbá wa àgbà. Shehu Daoud. Bàbá wa. Bàbá mi. Ọmọ bàbá ọlọ́rẹ̀. Tó bá sọ fún wọn. Tó pàdé Suleimanu. Suleimanu ọlọ́rẹ̀. Wọ́n ni wọ́n ni Ibnu Abi. Tó bá lọ sẹ́kù. Wọ́n yàdọ̀ àbọ̀ lọ́rẹ̀. Kí bàbá tó kú ni o. Bàbá wa tó jẹ́ bàbá wa. Àgbẹ̀jìdì. Wọ́n ní dìgbò wá kí bàbá gbọ́lọ́ lé. Ọlọ́rẹ̀ bí àlùkí ń bà náà. Wọ́n wá ní kí wọ́n sọ́dá fún wa. Ẹwù bí tí ń bọ̀. Ṣùgbọ́n àwọn ọ̀dọ́. Tẹ́tẹ́ máa fi ọ̀rọ̀ tí ọ̀dọ́. Yóò bọ̀rọ̀ jẹ́ ni. Wọ́n fún àwọn yín tán síwáàsí. Àbí sọ fún yín. Ẹ má bá bú yàn. Ẹ má bá wọn bú yàn. Ẹ má bá wọn bú fún yàn. Ìṣòro bàbá àdásájá. Ẹ síwáàsí. Ẹ bọ̀ bẹ́ẹ̀. Nítorí pé ẹ má bú wa kábà fẹ́ kó mọ̀ wá ni. Mo ní àìmọye tí ó padà yàn lọ́la. Tó ti bú lónìí. Nínú ẹni tí mo rí. Tèmi mọ̀. Tí wọ́n mọ̀ dáadáa. Tí wọ́n fẹ́ràn Agége. Wọ́n fẹ́ràn Àbámọ̀jú sá. Mi ò máa ń tọ́jà wọn pọ̀. Shehu Hamad Al-Labib. Sọdíkì Hamimu. Ustaasi. Àfá mi ni wọ́n. Ọ̀rẹ́ mi ni wọ́n. Wọ́n sọ̀rọ̀ yẹn sọ fún pé yàgà Abaláyé alágbájá tó máa sẹ́tù. Wọ́n bọ̀lẹ̀ olóògùn àwọn ìjà yìí. Wọ́n fẹ́ pàfà yẹn ní àgà ní mọ̀ fáyẹ ní kẹ́ni. Tó bá fẹ́ tabáṣà yìí. Wallahi. Summa billahi. Allazi la ilaha illa huwa. Sí. Òun wà àlìjẹ́nà. Ọlọ́run sílé wẹ̀fẹ́ tó bá parọ́. Sọ̀rọ̀ pé mo ní àwọn tí ó mọ̀rọ̀ ló ń sọ̀rọ̀ náà. Tó bá rí ọ̀rẹ́ rẹ̀. Sí. Ó ní kíní kan àlílé nìkan náà dá ilé. Sí. Ó ní kíní kan ìlà àmọ̀ṣáwá. عليلين كان دائما على الموت عفى الله عن عليلين كان دائما على الموت ọ̀rọ̀ parí síbẹ̀ wọ́n ṣàdúrà fẹ́ni yẹn ní ibi عفى الله عليه عبد رحم الله عبدا رفع الله قدر عبدا Ọlọ́run máa ń sọ ire máa ń ṣe dùnú fẹ́nìkan àhánà bí dáhàwá dín tó ṣàdúrà àwọn bí ìsìláyìn tó ṣàtúnṣe láàrin àlílé ní ọ̀rẹ́ méjì kan tánà dá ìlú ní alàlùkù tó ń fìfẹ́ bára wọn lò ìlà àmọ́ ṣáà wá sílé àwọn àbílẹ̀ ìmọ̀ ìtẹ̀. Ìlà àmọ́ ṣáà wá sílé àwọn àbílẹ̀ ìmọ̀ ìtẹ̀. Ìlà sáàkà mi ni a sáfà sáàlá àlèlúwùdí. Ìlà sáàkà mi ni a sáfà sáàlá àlèlúwùdí. Ó ní ìlà àmọ́ ṣáà wá sílé àwa ní kí Facebook yìí. Ó ní ìlà àmọ́ ṣáà wá sílé àwa. Àwọn olófòfó tí máa ń dá wàhálà alẹ̀. Àwọn ayí ọ̀rọ̀. Láìsí ìlà sáà kàbílẹ̀ àṣà. Fàṣádà àdìlé àhádì ìlà sáà kàbílẹ̀ àṣà. Àbàsí tí àárín ìfẹ́mẹ́jọ á dàrú. Ó ní ẹmbá tún àárín ṣe. Ó ní àfọláwà ní. Ọlọ́run fún lálẹ́ jẹ́ náà. Látàyé. Ọ̀rọ̀ rẹ̀ tó dàrú. Ọlọ́run àtúnṣe. Àbàsí ṣùgbọ́n kọ́ táwọn mẹ́nìyàn. Ọlọ́run kádà tó àwọn aṣọ ni o. Ọlọ́run kan ní. Àbàbá pàdé. Èyíkéyìí ọmọ bàbá Àgbàlá Ìgè. Aláìsí. Kódà kọjá tápà. Agbọ́dọ̀ pọ̀lé. Àní bàbá Lágége ni. Ibo ni wọ́n ti pàdé, ibo bàbá Àgbàlá Ìgè ti pàdé Sùmùrà. Ibo Àgbàlá Ìgè ti pàdé Sùmùrà. Tí wọ́n gbáláyè. Kò sínú tàn. Aláìsí. Ṣùgbọ́n kí ni tí ọ̀rọ̀ bá ti di ọ̀rọ̀ kìíní yìí. Wá sí àwa ni. Ìlà àmọ́ ṣáà. Gbogbo ọ̀rọ̀ tẹ́sán mi lè ṣe. Aláìsí. Táfẹ́ wọ́n gbé kan. Wọ́n fi kan sí. Lójú ọ̀rẹ́ rẹ̀ náà ló ti sọ. Aláìsí.
Wọ́n gé kan, wọ́n gé kan lẹ̀. Wọ́n gé kan. Wọ́n gé kan, wọ́n sáré jùta. Wọ́n jùta. Wọ́n tún ṣọ́ọ̀tì rẹ̀. Ìlàjì ọ̀rọ̀. Mo ní ẹ máa wo tíra. Ẹ máa wo tíra. Tí òun láti bẹ̀rẹ̀. Dé parí. Mo lè gbọ́ kẹ́yìn yé. Mo lè gbọ́ kẹ́yìn yé. Kò ní mọ tí wọ́n sọ. Mo kò lè yé. Àfáà tí ń wo tí à ń torí òde. Àbá àti owó tí a torí òde. Mo lè máa kéwú. Kò ní mọ kéwú. Owó tí a torí òde. Ó wá ti súná lọ́tọ̀. Lọ́ngbọ́. Torí pé gbogbo tí àyẹn. Gbogbo tí a yẹ. Olówó tán. Olówó tán. Ká lè dédé tó fẹ́ lò. Ètò fẹ́ lò. Ló mú ń bẹ̀. Ló tíkì. O mẹ́ tí ń bẹ wájú. Ó mẹ́tí náwájú. Tí ń bẹ lẹ́yìn. Tó dáa. Tó tún yẹn ṣe. Tó tún yẹn ṣe. Àwọn àfáà kọ́ mọ́ ń kéwú. Àwọn àfáà kọ́ mọ́ ń kéwú. Àwọn làfáà. Àwọn làfáà. Ìbá àgbàlagbè. Bí wàá àgbàlagbè, bá ní àgbàlagbè. Bá ní àgbàlagbè. Ẹ̀yà kùmọ̀ bọ̀. Ẹ̀yà kùmọ̀ bọ̀. Wọ́n sọ pé gbogbo àwọn bàbá ní bàbá rere. Ní bàbá rere. Àwọn àṣì. Ẹ̀yà kùmọ̀ bọ̀. Ní bàbá rere. Bàbá Abúàjì ní bàbá rere. Bàbá Abúàjì ní bàbá rere. Àwọn kàtà àwọn búṣe kọ́lá. Àwọn bíṣọ̀ kọ́lá. Kí ló sọ fún yín? Ṣé Ibrahim Inyas? Àwọn tí wọ́n ṣàdúrà nílé kí o tiwa. Èmi fi ṣé wà bẹ́ẹ̀ ṣàdúrà. Àwọn bíṣọ̀ Ibrahim Inyas àti wọ́n sì gbàdúrà. O lè mọ ìdàkọ̀ Ó tiwọn. lè mọ́ ìdàpọ̀ tiwa. Láti tún ti jà lẹ́yà. Àgbàlọ́ rẹ̀ ọ̀tọ̀ wíìdì. Báyọ̀ mi ń gbọ́ wíìdì. Ọ̀tọ̀ wíìdì. Ẹ ti já. Níyàsíwò. Níyàsíwò. Lẹ́nu tiẹ̀. Lẹ́nu tiẹ̀ lọ́hùn. Wàhálà tiẹ̀ nìyẹn. Wàhálà tiẹ̀ nìyẹn máa rán. Máa ràn. Níyàsíwò. Àṣì. Wọ́n kọ́ mi dájọ́ mi. Wọ́n kọ́ ló dájọ́ mi. Tí wọ́n àìdàpọ̀ bàbá. Táwọn sàdúrà. Adé ṣàdúrà. Àdàpọ̀ gbọ́n àbá máa lé àjọ. Àjọpọ̀ àbá lélẹ́kùkọ́. Bàbá wa gbà níwò. Àbá níwò. Àbá bí. Bàbá sí. Bàbá sí lamọ́ dàpọ̀. Bàbá sí lamọ́ dàpọ̀. Bàbá Kàmẹ́lẹ̀ ládábì. ní ọlọ́run ló àgbà bẹ́ẹ̀ ta gbó. Ọ̀gbẹ́ kan gbọ́ wọn. Ọlọ́run dájú wa lórí. Ọlọ́run dájú wa lórí. Kò sẹ́ni tí ò lábẹ́ kára o. Kò sẹ́ni tí ó lọ́gbẹ́ kan lára. Nínú wọn. Kò sẹ́ni tí yóò sọ pé ọlọ́mọdé ń jọnu Kò wọn. sẹ́ni tí yóò sọ pé ọlọ́mọdé ń jọ́nu wọn. Tí ọlọ́run bá gba bàbá àgbà níyàsí. Ọlọ́run bá gbaṣẹ́ Ibrahim Inyas. Lẹ́rú. Lẹ́rú. Òun láti ẹgbẹ̀ tọ́jú ìsẹ̀. Kò tọ́jú sí iná òun. Ẹ̀wọ̀n yẹn tó kọ́ tẹ́tì bọ́ta ń gbẹ́nà tí ò sí mọ́ lónìí. Èyí ló lọ sí Èyàn mélòó ló sọ de èèyàn? Èyàn mélòó ló de ọlọ́dara tiẹ̀? olóògbé níyàsí. Ọlá rẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ sí tilẹ̀. Ẹ̀yà kò gbà. Nàpọ̀lẹ́ ìbẹ̀rẹ̀ ọlọ́dún tí lọ́kùn. Mo sọ pé gbogbo àwọn bàbá ní bàbá rere. Gbogbo àwọn bàbá ní bàbá rere. Gbogbo àwọn bàbá ní bàbá rere. Bàbá Abúàjì ní bàbá rere. Bàbá rere. Bàbá Alákàndé ní bàbá Ní rere. bàbá rere. Bàbá wa Kàmálù ní bàbá Ní rere. bàbá rere. Bàbá Lágége Ní bàbá rere. Àwọn ọlọ́run ẹ̀ kí wọ́n tó wá ṣe. àwọn níbẹ̀kún láàrí lórí òjò. Ẹ̀wọ̀n náà ò ní bàjẹ́ àti ìjọba wa. Gbogbo àwọn bàbá ní bàbá rere. Àwọn ọlọ́run ẹ̀ kí wọ́n tó wá ṣe. Àwọn níbẹ̀kún láàrí lórí òjò. Ẹ̀wọ̀n náà ò ní bàjẹ́. Bàbá Abúàjì ní bàbá rere. Bàbá Aládéjé ní bàbá rere. Bàbá Mọ́lì ní bàbá rere. Bàbá Lèlékùrọ́ ní bàbá rere. Bọ́lá ní Àràṣì ní bàbá rere. Bàbá rẹ̀ ní bàbá rere. Bàbá Sàmàrí ní bàbá rere. Bàbá ní Sàmàrí ní bàbá rere. Ayáyá Lábẹ́bí ní bàbá rere. Bàbá Màdáràrò ní bàbá rere. Àwọn ọlọ́run wọn kí wọ́n fún wa ṣe láwọn ìbẹ̀kún láàrin lórí odò. Ní ọlọ́run ní bàjẹ́ bá ṣe fún wa. Mẹ́ríkà sí ni wọ́n o, ọmọ Àgbájì lájẹ́ o. Mẹ́ríkà sí ni wọ́n o, ọmọ Àgbájì lájẹ́ o. Ọmọ Àgbájì lájẹ́ o, gbogbo wọn sá bàbá wa. Mẹ́ríkà sí ni wọ́n o, ọmọ Àgbájì lájẹ́ o. Ẹ̀yà lọ́bà tọmọ àwọn tó ní iṣẹ́ òkè sẹ́nà yẹn. Mẹ́ríkà sí ni wọ́n o, ọmọ Àgbájì lájẹ́ o. Tó bá tún ti ṣe mọ̀dàrú, ìwọ náà á lọ bá wọn ní. Mẹ́ríkà sí ni wọ́n o, ọmọ Àgbájì lájẹ́ o.